Congratulations o. Àyìnkẹ́. It's your birthday. Àyìnkẹ́. Mayan Fanda o. Àyìnkẹ́. Àlàbí ló ń sọ wípé kò gbó kò tọ́ kò pẹ́ láyé àṣẹ iṣẹ́ mi nínú ọ̀la. aya Ọlọ́run tó yìnrè é àmọ́ bí ọjọ́ o. Àyìnkẹ́ mo rí bà lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó máa ń lọ. Alájà Rúkàyàtù Fọláṣadé òní ní sọjọ́bí rẹ̀ ó kó ayẹyẹ orí kádùn. àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. ìgbà rẹ̀ tí wàá wù wá Ọlọ́run ọba oníjẹ́kọ̀ ọ̀rá máyé. màmá Zainabu màmá Rọ́díà mọ̀mísí Aisha mi gangan ni owó màmá Alima. gbogbo ọmọ tó bí pátá olóríire ni wọ́n ṣe. ọba òkè oníjẹ́ òtọ́náwó sàré ọmọ láyé ń bí. bẹ́tí ẹ̀ bá ń já màmí kan rárá adé orí rẹ̀ ló rán mi wá. Àlàbí mọ rírì rẹ̀ gan ni. ó ní ayọ̀ mi ni ìfẹ́ mi ni alábàárò mi ni kòríkòsùn mi ni. òjò pa mí o má ṣe pàfẹ́ mi kórìjọ́ ọpẹ́ láyé. ọdún owó ọdún ọlá ọdún rẹ̀ gbogbo ló mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. Ọlọ́run Tóyìn ló ní màkẹ́ ọ nígbẹ̀jẹ̀gbẹ̀jọ. olólówó láyé mọ̀ ọ́ sí onífòṣì ló gbà lágbára Ọlọ́run ọba. Kazeem ayarere lọ́dẹ ìyọkọ onífọdún èyí dágbére fáyé lágbára Ọlọ́run ọba. ilé ti yá o jájọ délé àwọn bàbá tó bí yín lọ́mọ. nírẹ̀sà nírẹ̀sà gbogbo ọmọ ọmọdé nírẹ̀sà nílé. nírẹ̀sà nírẹ̀sà gbogbo ọmọ ọmọdé nírẹ̀sà nílé. ọmọlé balẹ̀ ẹ̀gbọ́n mi máa gbóhùn ẹnu mi. òdí ara rẹ̀ sàrà bẹ́lẹ̀ pòpọ̀ nìyí. ọmọ bàdó ẹlẹ́kọ̀ọ́rọ̀ ṣe ni wọ́n ò ṣe ní sẹ́pọ̀ níbi rẹ̀ sá nínú. bọ́lẹ̀ òbí po ní yámọ̀dé lára. ọmọ ará orí odò ọmọ jẹ́ ń pẹ̀tù. Àyìnkẹ́ o ọmọ ará ti wẹ̀ bí òjò ni wọ́n kìran bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. dùn lọ́tí wọ́n ní ẹ mọ́ dára rẹ̀ sá lọ́tí. wọ́n ní tẹ́ ẹ bá dára rẹ̀ sá lọ́tí wọn amẹ́kùn dáhàyín lágara. ìrẹsà jẹjọ́ ọmọjú ti ìlàlọ̀. bárẹ̀ ọ̀la ọmọ ẹlẹ́pọ̀ jẹ́gẹ́dẹ́ etí omi. iná sùn wọn ò máa kọ iná sùn wọn ò máa bo. iná lẹ́rú iná lọ́mọ nílé bárẹ̀ ọ̀la ọmọ ẹlẹ́pọ̀ tí ń joyin. mo ṣubú yẹ̀gẹ́ tẹnubọ̀ bá ẹlẹ́pọ̀ mo kà gbọ̀n sàlẹ̀ bọ̀yọ̀. kàkà kẹ́niyàn ọ̀nà mi ẹlẹ́pọ̀ ń fẹ́ mi lójó fẹ́ mi lẹ́nu. ìlẹ́jàre Àyìnkẹ́ àjẹjẹ́ òde ọmọ bárẹ̀ ọ̀la ọmọ ẹlẹ́pọ̀ nímọ̀dẹ́ kórìjẹ́ òpẹ́láyé. ó dilé àwọn ọkọ rẹ̀ adé orí rẹ̀ Àlàbí fúnra ẹ̀. ọmọ wọn nílé òré lóde Òṣogbo. òré ká àkókò òjò pàṣẹ kẹrẹ mọ́ mi. Àlàbí ṣẹbi nílé yín wọn kì í kánjú wáyé. ẹni kánjú wáyé ni kú ń pàjẹ́ nínú ilé àwọn bàbá tẹ̀yìn. ojú tẹ́ ẹjọ́ fi ń wo rere. ẹ ò ní fojú àwọn sunkún òkúlà gbòòrò lọ lágbára Ọlọ́run ọba. iṣẹ́ tó o ṣe lórí ọmọ onídàálẹ́jọ́ òfo. ìlàyà aláwòrán àbí oníjẹ́ òróǹgbé sọnù bí o ṣe bí ọmọ. rọmọkẹ́ni máa kí yín kú ọdún. owó màmá kẹ́ńsà. ó ní níwọ̀n ìyá mọ́dún igbá alẹ́ rẹ̀ lé ní. àwọlé rẹ̀ lé ní. ọlá alẹ́ rẹ̀ lé ní. gbogbo bí ọba ń dé Ọlọ́run ọba oníjẹ́kọ̀ rí nira. kò gbó kó o tọ́ kó má fọdún eléyìí ṣòpin. ìgbà ọdún kan. Congratulations o. Àyìnkẹ́. It's your birthday. Àyìnkẹ́. Mayan Fanda o. Àyìnkẹ́. Àlàbí ló ń sọ wípé kò